ìṣẹ́jú àáyá ni ìròyìn. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ìkànnì Jígí Alára 24. Ó tún ti yá òwe jájọgbọ́. Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti ṣàlàyé ìdí tó fi kúnlẹ̀ níwájú pásítọ̀ Adébóyè. Àdùkẹ́ Gold, gbajúmọ̀ olórin ẹ̀mí, jáde láyé lónìí ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024. Ohun tó kù fún mi ni láti ṣiṣẹ́ sí ilẹ̀ Ìbàdàn. Àwòkọ́ṣe ńlá ni ohun tó wáyé lónìí jẹ́, Ládọjà ló sọ báyìí o. Obìnrin kan fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya, ariwo sọ, iléeṣẹ́ aṣọ́bodè gbé ìgbésẹ̀. Ẹ̀rọ Àríkẹ́, gbajúmọ̀ oníṣòwò yíra mọ́lẹ̀ torí ipò alága ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun. Báwọn ṣọ́ọ̀ṣì bá ń wàásù àlàáfíà àti ìtẹpámọ́ṣẹ́ dípò ọrọ̀ òjijì, Nàìjíríà yóò dìde padà, Ọ̀ṣínbàjò ló sọ báyìí o. Sanwó-Olú ké sáwọn ọ̀dọ́ láti darapọ̀ mọ́ iṣẹ́ ológun. Lẹ́yìn tí wọ́n fi màálù jẹ oko rẹ̀, àwọn Fúlàní tún pa Sunday nípa púpà l'Àkókò. Alábí ti jẹ́wọ́ o, ó ní ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹyẹ ni òun ń ṣe, ènìyàn ọ̀kan péré sì lòun ti pa nílùú Ìlọrin. Ìwọ́de ìfẹ̀hónúhàn, àwọn oníbàárà fìgbéta, wọ́n ní ebi ń pa àwọn o, kí wọ́n dáwọ́ ìwọ́de dúró. Tó kí ń dùn púpọ̀, ní jù báyìí lọ lábala ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Títí di ìgbà mìíràn táwọn fi rí àtà ìpàdé. Orúkọ tèmi ò yí padà, Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Ire o. Jígí Alára. Jígí Alára, ìkànnì ìlúmọ̀ọ́dúndún wá sẹ́. Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.